Akíndé ọmọ àgbà o ó gbóná jọ̀ǹjọ̀ Akíndé o Akíndé ọmọ àgbà o ó gbóná jọ̀ǹjọ̀ Akíndé o. Akin ọmọ àgbà. ilẹ̀ ká mo fẹ́ rí ìrìn àjò mo fẹ́ bá ọdún gbọ́ lọ́hùn. Akin ọmọ àgbà. Akin ọmọ àgbà. kí ló fi wá pẹ̀ náà tá ń gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro. ẹ ti ṣe pé wọ́n ti jí kálá ti gbé lọ o. má gbọ́dọ̀ kíákíá ògbọ́n manuel fún mi lọ́tọ̀. ẹ̀yin ni onígbà fún ẹ̀yin ni onígbà fún. mo bá ariwo àkíyèsí ìgbàlódé tí wọ́n bẹ̀rẹ̀ sí ìgbàlódé mọ̀ tó a pè é. Akin ọmọ àgbà. ayílẹ̀ òun nírẹ̀yìn olóko ìwọ yóò rẹ̀yìn àwọn ọ̀tá rẹ̀ ọmọdé lóko orí rẹ̀ níbi odidi mọ̀dẹ̀ ìwádìí orí rẹ̀ ṣe odidi mọ̀dẹ̀ àgbà ìlú lóko orí rẹ̀ níbi odidi mọ̀dẹ̀ kì í rọ́jú.